Names of fruits and vegetables in Yoruba language. Ọsàn, ọsàn. Ìbẹ́pẹ, ìbẹ́pẹ. Ọ̀pẹ òyìnbó, ọ̀pẹ òyìnbó. Tòmátì, tòmátì. Ànàmọ́, ànàmọ́. Ìgbá, ìgbá. Àgbálùmọ̀, àgbálùmọ̀. Máńgòrò, máńgòrò. Ìrèké, ìrèké. Àgbọn, àgbọn. Àlùbọ́sà, àlùbọ́sà. Ataalẹ̀ pupa, ataalẹ̀ pupa. Àlùbọ́sà áyù, àlùbọ́sà áyù. Ataalẹ̀, ataalẹ̀. Ilá, ilá. Efinrin, efinrin. Kànáfùrù, kànáfùrù. Atarodo, atarodo. Ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀.